tí ì sí rọ́bà, kò sí oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń ru ẹrù ju wípé ewé ọ̀pẹ yìí tí wọ́n bá ti kọ ewé rẹ̀ bọ́ sílẹ̀ báyìí, wọ́n ń pe ibi tí ewé ìdúró sí ní igi ẹfọ́n ni wọ́n fi ṣe apẹ̀rẹ̀, wọ́n ń ṣe kùkú tí wọ́n ká díẹ̀ wọn sí inú àgò, wọ́n ń ṣe apẹ̀rẹ̀ ńlá oríṣiríṣi. Àmọ́ ewé ara ọ̀pẹ yìí, igi tẹ́rẹ́rẹ́ tó wà lára rẹ̀ ńlá bí wọ́n ń pè ní ọwọ̀ gbálẹ̀, ọwọ̀ tí wọ́n fi ń gbálẹ̀ nílẹ̀ Yorùbá nígbà wáṣẹ̀. Igi ọ̀pẹ yìí, ewé ara rẹ̀ òun ni wọ́n fi ọ̀bẹ tọ́ tẹ́rẹ́tẹ́rẹ́ ni wọ́n sọ di ọwọ̀. Ọwọ̀ yìí ni là fi ń gbálẹ̀ kílẹ̀ ó lè mọ́. Wọ́n fẹ́ kun bọ́tọ ni níjọ́ wàná, tí wọ́n fẹ́ kun fi gbẹmọ̀lú ṣe tún léṣe ni, tí wọ́n pa láró, ọwọ̀ yìí náà wọ́n fi ṣe. Ọwọ̀ yìí náà ní wúlò púpọ̀, ṣùgbọ́n ẹ já kọ́kọ́ sọ̀rọ̀ nípa ewé ọ̀pẹ. Láyé àtijọ́ àwọn bàbá fẹ́ràn iṣẹ́ oko púpọ̀, wọ́n yan iṣẹ́ oko láàyò. Àwọn iṣẹ́ bíi méjì mẹ́ta náà ló wà ní ayé àtijọ́, iṣẹ́ ògbòrò báyìí. Láyé àtijọ́ àwọn bàbá máa dáko, wọn a máa ṣọdẹ, òye àgbẹ̀ ń bẹ, ọdẹ ń bẹ, òṣòwò ló tún kún ó sì kẹta wọn. Àwọn òṣòwò wọn máa ṣòwò káàkiri láti lè tò síra wọn. Àmọ́ iṣẹ́ àgbẹ̀ gan-an ni iṣẹ́ tó gbajúmọ̀ jù. Oríṣiríṣi ìpèníjà ló wà níbi iṣẹ́ oko láyé àtijọ́ nígbà wáṣẹ̀. Kò sí dókítà òyìnbó kóyìnbó tó dé ní àwọn bàbá wa ni wọ́n ti ń tọ́jú ara wọn. Tí ọba kù díẹ̀ káàtó nígbà torí ìgbà míì inú oko ni àwọn bàbá wa ń gbé, ìyàwó wọn lè jáláboyún tí ó jẹ́ amọ̀sùnmọ́mọ́jọ́ tó ti fẹ́ra kù. Àwọn bàbá máa ń lo ewé ọ̀pẹ ni wọ́n ó gbó fún, tí wọ́n bá ti rí pé ó ti wà nínú oṣù kẹsàn-án rẹ̀, wọ́n wá gbo ewé ọ̀pẹ tàbí kán kọ́kọ́ gun ṣùṣùṣù, wọ́n fomi sí i, wọ́n gbó, wọ́n wá fi ọwọ́ àlàáfíà gbé fún ẹni tó ti fẹ́ra kù aláboyún tó ti amọ̀sùnmọ́mọ́jọ́, yóò mú. Tó bá jẹ́ pé wọ́n bá ti mú láti ilẹ̀ ká pé ẹjẹ́ kọ́ sọ̀ wúlò ẹ̀ báyìí, torí pé ní ayé àtijọ́ náà ni tí ń ṣẹlẹ̀ nísìnyí ti wà tipẹ́tipẹ́. Ẹlòmíì obìnrin kìkìdá obìnrin ní ń bí, kìkìdá obìnrin ní ń bí, kìkìdá obìnrin ní ń bí. Ẹlòmíì kìkìdá ọkùnrin ní ń bí, ó sì fẹ́ bímọbìnrin. Láyé àtijọ́ tá bá bímọkùnrin tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, obìnrin ó wù kó bí ọmọbìnrin bíi tiẹ̀. Tó bá wá rí pé ọmọbìnrin ní wọ́n fẹ́ kí aláboyún yóò bí nígbà tí oyún ti dúró tó ti oṣù kejì tí wọ́n ti mọ̀ sóṣù kẹta, ewé yìí ni wọ́n máa gbó, ewé ọ̀pẹ tí wọ́n bá ti gbó tí wọ́n gun tí wọ́n fomi díẹ̀ sí, wọ́n wàá gbé fún, wọ́n fọwọ́ àlàáfíà gbé fún ọwọ́ àlàáfíà lọ́wọ́ left, wọ́n fi gbé fún aláboyún náà pé kó dágẹ̀ méje ń bẹ̀. Tó bá ti dágẹ̀ méje ń bẹ̀, ìjọba tó dijọ́ keje wọ́n tún gbé fún, yóò tún dágẹ̀ méje títí tí ó fi pé ẹ̀ẹ̀méje tí ó lò tí oyún náà ó fi tó bí ọmọbìnrin ni ó bí o. Tó bá jẹ́ pé ẹni tí ó fẹ́ kí Ọlọ́run ó ṣe ọmọkùnrin fóun ni, àwọn bàbá máa dọ́gbọ́n rẹ̀ nígbà wáṣẹ̀. Tó jẹ́ pé tó bá lóyún náà obìnrin ni ó bí. Bí wọ́n ti ṣe ni pé wọ́n wà á mú ewé náà wọ́n ó gbó. Tó bá jẹ́ pé obìnrin ní ẹ̀ẹ̀méje ni, tá pé ọkùnrin bá ní bí wọ́n sì bá ti sọ̀hún wọ́n ó gbó. Tó bá ti gbó tán gún tán fún mi rẹ̀, wọ́n ó fi ọwọ́ àlàáfíà gbé fóbìnrin náà, yóò dá gẹ́ẹ̀ mẹ́sàn-án. Tá à ń pè ní gẹ́ẹ̀ mẹ́sàn-án ni tá a bá gbomi sẹ́nu báyìí gbòún ìgbòún tá a ẹsẹ̀ mu lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì ẹ̀ẹ̀mẹ́sàn-án lóbìnrin ní ó lò, yóò wá lò bẹ́ẹ̀ fún ọjọ́ mẹ́sàn-án, ọmọkùnrin ni ó bí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Báwọn bá ṣe nígbà wáṣẹ̀ nu kó yìnbó tó dé tí wọ́n sì nígbàgbọ́ lórí ẹ̀ tó sì ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ìkíní nu. Ẹlẹ́ẹ̀kejì fún ewé ọ̀pẹ. Ewé ọ̀pẹ yìí àwọn bàbá máa ń lò nígbà ayé àtijọ́ fún ẹni tó bá ní ìpèníjà nípa ojú tí ojú bá ń dùnyàn, báwo ni wọ́n ti ṣe láyé àtijọ́. Ewé ọ̀pẹ yìí náà ni wọ́n gbó, tí wọ́n bá ti wá gbó wọ́n á ṣẹ́, èèyàn máa kán sí ojú tó bá fẹ́ sùn lálaalẹ́, tàbí ìgbóná lọ́rọ́ sí lójú, tàbí tiẹ̀ ń wo nǹkan pín sí méjì ni, wọ́n ṣẹ́ dáadáa o, wọ́n lè fi bí aṣọ kan ṣẹ́ tàbí òwú láyé àtijọ́, wọ́n sì máa kán sójú. Ìwúlò ewé ọ̀pẹ òun ni. Àmọ́ níjọ́ wàná tí èèyàn bá jábọ́ lórí ọ̀pẹ, bóyá kò tí ì sí mọ́tò ńgbà náà, táwọn pè yàn l'accident ó ní spinal cord injury. Láyé àtijọ́ wọ́n á máa gun ọ̀pẹ, àwọn ìgbà ni wọ́n fi gùn, bóyá yálà owó ayé ni àbí bóyá ó ti ó lè ṣèṣì gé ìgbà tàbí kó ti rẹ ìgbà yìí tó bá jábọ́ tó bá bọ́ látòrí ọ̀pẹ míì ga àwọn ọ̀pẹ àgógó tó bá jábọ́ ẹlòmíì á máa wọ̀ lẹ́yìn, yóò ní spinal cord injury. Bó làwọn wa ti ń tọ́jú rẹ̀ kó yìnbó tó dé, tí yé bá sì tọ́jú rẹ̀ yóò lè sọkọ obìnrin padà, ẹsẹ̀ rẹ̀ méjèèjì ó máa ṣiṣẹ́,
ọwọ́ rẹ̀ méjèèjì ọmọ ìṣẹ́ yóò tún máa rìn káàkiri bó la bá wá ṣe nígbà ayé àtijọ́ ewé ọ̀pẹ yìí náà ni wọ́n máa ń lò. Àkọ́kọ́ náà wọ́n kọ́kọ́ báàlì lẹ́ni tí kìíní yẹn ṣẹlẹ̀ sí bó ni wọ́n ṣe báàlì lé nǹkan wọ́n mú ewé ọ̀pẹ yìí wọ́n tó